mi mọ́ abẹ́rẹ́, bàbá mi mọ́ abẹ́rẹ́. Divine visit. Kari maksoto daga. Bere sera bagija. Kumada. Dudoba. Habu. Pepe. Apa? Opa. Aba. Ejo. Dalile. Who are you? Dàílà mi. Mo ti mọ̀. Mo bọ̀ láti ilé wa ni. Tẹ́tẹ́ mi. Àti ilé wa mo ti ń bọ̀. Kí ló dé? Jẹ mí gidigidi gan. Mo ti sọ́fà gan. Bàbá ó ti sú mi. Mo ti ṣe kápẹ́ntà. Mo ṣe bíríkìlẹ́yà. Mo ti ṣe alumíníà. Ó tiẹ̀ tí wàá sú mi gan. Owó oṣù ọ̀rọ̀ yìí ò rówó. Kí wàá tẹ̀mí? Wọ́n tún ní kí n lọ ṣe yahoo. Mo ò tún cash out. Tí ẹ bá olù. Ẹ ṣàánú fún mi. Kí wàá ní kí n ṣe báyìí? Mo fẹ́ ṣògùn owó ni. Ó ṣògùn owó. Bẹ́ẹ̀ ni sà. That's what I do for living o. Ògùn owó. Bẹ́ẹ̀ ni sà. No problem. Are you sure you can get it? Mo ti rò. Ẹ̀mí ẹ gbé àyà ìgbà. Ẹ̀mí mi gbé àmì ìgbà bá. Sí wàhálà. The God of Koroma Sokaman, Karibo Sokoraman, Kashwa. Ojú ọ ti fọ́. Bàbá mi ò ní sí. Ò rí kankan. Wókè. Yìí tó yà ló. Wéré. Bó ṣòfò owó wèrè ló yà o. Mo ò ṣe mọ́. Mi ò ṣe mọ́ ẹ̀mí mi ò gbé. Bó ló fẹ́ ká ṣe báyìí? Bàbá ẹ ṣàánú fún mi. Ọ̀gbẹ́ni fi mílẹ̀ Ẹ tọ́. ṣàánú fún mi. Ọmọ yín náà mo jẹ́. Èyí ó ṣe yín lóore tán sí. Ẹ ní fi mọ̀ ọ̀yàn. Bàbá tẹ bá ṣe léyìí máa fi mọ̀ mí o. Ẹ ṣàánú fún mi. Bóyá ti dé. Kò sí ibi tẹ́mi ó ṣe o. Àmọ́ ewé gbẹ̀mí ló ń ràn lọ́wọ́ o. Ẹ ṣeun bàbá mi. Ẹ̀yin ń mọ̀lẹ́ ṣeun gan o. Máa wí tí bá wí ni o. Ewé gbèmí o. Ewé gbèmí o. Wá gbèmí lónìí o. Wá gbèmí lónìí o. Ewé gbèmí o. Ewé gbèmí o. Wá gbèmí lónìí o. Wá gbèmí lónìí o. Ewé gbèmí o. Ewé gbèmí o. Wá gbèmí lónìí o. Wá gbèmí lónìí o. Wá sọ mí di ohun tí ń dà láyé o. Wá sọ mí di ohun tí ń dà láyé o. Ó yá kúnlẹ̀. Máa kúnlẹ̀ kí oríire. Kálí mo ṣoṣo ní kaná màtá. Èrí mo ṣe dàbà. Fúlẹ̀dà. Kò ṣe ewé gbèmí. Kí ni aṣọ àfáàní lè yìí kí ló ń ṣe lára mi. Aṣọ tẹ̀blíkì ni. Ṣọ́ọ̀ṣì bùtùkì mi báyìí ni. Máa bí wọ́n lè máa bí wọ́n. Báwo ló ṣe dára mi. Kí ni wọ́n fẹ́ aṣọ lè ṣe? Àfà ló ṣe nù. Ó ti dà àfà nù. Ibi tí Dani wà. Jẹ́ kí ló kàn. Tí Delicious wà. Tí Pap J wà. Kí ló kàn. Bẹ́ẹ̀ ni kí n máa tẹ̀lé wọn. Bàbá ẹ ti lọ fà. Àfà ló ṣe jẹun o. Láti òní ló ti di àfà swaga mi. Ó ti dà kọ́kọ́. Iléeṣẹ́ ò sì pè. Bẹ́ẹ̀ni sọ́dà kè. Ọ̀gbẹ́ni ó ti di àfà swaga láti òní lọ. Gbà kó dé síwájú. Ẹ ṣe bàbá. Kèéṣọ́ náà ni o, agbára lòun o. Ẹnikẹ́ni tó bá ti wò báyìí wò, fún wọn máa ṣẹ́ lóore ni. Wo ó padà wá. Ojú náà sọ́kọ́ la fi ṣe àfáwọn. Àfà swaga. Kí ni mo wí? Àfà swaga. Àfà swaga. Kó lè mọ̀ kó ti di alágbára. O ò ní fẹsẹ̀ rìn lélẹ̀ yín. O ń dọ̀fẹ́ lélẹ̀ yín ni. Kárí mo sọ́kẹ́ máa dàbẹ̀ dẹ́ bọ́ sà. Jíye bá. O ti di alágbára nu àfà swaga. Ewé gbẹ̀mí. Kárí mo sọ́kẹ́ máa dà dé sàdà. Hélà gbóngàlà. Divine visitation látọ̀run. Divine visitation látọ̀run. Wá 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 wá.